51 years ni kilo ko yin e soro oruko mi ni Simbia 2 mo pe lola Simbia 2 mo pe lola omo to ri yin eni to ri yin bawo lo se je se yin o to lo ngbe ile odo ni tenant yin ni ki wa lo de ti e se pariwo le le lori to je pe won ti fe ma na ninu oja ko to so pe bye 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 lo se ri e soro e se mo ti o pe mi lala koko no seju si o to pe mi lele ki mo se but wa di pe won pe mi le mo le mo ko ma di pe boya o ma tu mi sita mo se pariwo le le lori ama si di tin fe ko tu na ni o wa pada tu yi goda eje ka su bo bye o ti to bi odun melo te ti wa ninu ise ka toro owo ka bebi oni bara te nse e se o to ka bi odun mewa bo bayin odun mewa bo ben ah ah te ti wa ninu ise yi ben e soro ile melo le ti ko ile merin ile merin ben yato se le ta mo ya bo lo si kerin papo na lo fi je merin lo fi je merin ben mato melo le nlo Oni mato meta. Mato meta. Mato eleyi ti e gbe pamọ. Te park ti fi wan toro wo nu oja yi. Se on lo si keta. On lo si keta. On lo si keta. Oda. E soro awon omo se ti eni ti won ba yin sise won to melo. Won a to bi 12 ba yin 12. Awon omo se 12. Eni won ba yin sise. Ona wo la won gba fi sise. Omi se bi aro elomi a se bi afoju awon mi wa ni awon ti school bo owo moto awon opo awon eyan fun won ni owo awon le ri ti ma lo bag school yen yo awon mi won mu photo bi alaisan dani ma le ni be ni hospital e wo yan fe operation kan kejo ke epo awon don lori sirisi bayi won po bi e se nse lori sirisi niyan bawo ni awon se gbowo se owo osu le nso fun won ni abi bawo de bawo le se ma ri won ko lati ma se ru se yen fun yin e soro e se awon to ba ni bukata ti an lo mo lowo gbowo lojumo mo to ba di losu na won tun gbowo die ti a ma se ta si ni ti won ba se ta si ni awon ko n gbowo ojumo to ba de tun di losu wọn atun gbowo die bi oju kan na ni e ma ran gbogbo won si abi bawo le se nse e soro oju kan na awon to wa le sugbo wa nbe awon ti badan kaakiri bayen to fi de kunbi ibadan ba sapo awon wa kaakiri eje n ba yin soro bayi ile to wa ni korodu mo gbo ko nko gangan ko le n gbe te ba ti wa sise iko o ni e n lo sibe ibo le n gbe gangan ibadan ni mo gbe si ibadan eyin le college ibadan na mi ni mo ko ibe tawon olopa mu mi wa yin mi ni mo ko okay eyin le ile ibadan tawon olopa mu yin wa be eyin le ko be ben ede lo ti le lodun mewa te tin sise yi ben hey oda e je nbiri lowo yin bayi at least ise ti yan tin se to ti le ni bi odun bi mewa le die se idi e na le ti ko gbogbo oro te ko jo yi jo e soro bene bene na mo ti ri idi e na le ti ko gbogbo e jo idi e mo ti ko jo e se pobo yowo ti won gba wa nikan o lawon ti won ma ra wo lowo wa awon ti won ma ra wo lowo yin yen bawo le se nse laarin ara yin e soro ta ma elumi to ba gba bi 50,000 lowo wa o le fun ani bi 100 elumi le fun ani 80 to awon owo yen n le si elumi ba fun ani aba fun 100 won fun ani bi 200 abi bi 230 e je ko ye mi okay ti eyin ba gba owo bara ti e gba jo kaakiri so e lawon ti e nta fun elo lawon ma ra yi e soro ko ni price kan bo ra se won si ni tori gba mi ki soja ana de ni die ni dandan yo me ma se ri si lowo wa be ni won se fowo le so te ba ta owo bara fun won ni te fun won 50 awon le fun yin 120 abi ke lo mi fun yin 150 150 bi an se fun won ni ile aye imo lagbara o ile aye imo ni agbara o oda
eje kin bere lowo yin bayi te ba nlo osise te ba nlo osise kaakiri be se nlo se to mo ifi ti eni to ri yin ifi ri yin pe ah tenant ohun re bawo le se mo se moto yin te gbe moto ku ni e bawo le se nse e mo le nda e se ti mo ba fe gba owo ni bi korodu junction mo le lo park moto mi si sabu mo wa wa si mo ti fe gbowo omi mo de le park sa greek o ma njina sibi ti ma ti du gba bara yin la ilaha illallah muhammadu rasulullah je ka won yan mo mo ni moto la ilaha illallah e ma binu eh awon mo ti yin ko se won wa nlo awon ti won toro wo yi o sa mo mi nbe ko sa won mo yin kankan nlo e be awon mo ti yin bo na wa eh merin ni mo bi o si a meji ti ku awon meji ti ku be awon meji to ku nko ah si ni Nigeria la ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam awon mo meji ti yin to ku yen won si ni Nigeria so awon mo te nko jo ti won toro wo yen how come se eyin le ma nko e won titi pe ah to ba le mo se nkan bayi o wa lori e o abi bawo le se ri won kojo e soro e se en to ba baran lowo wa to ra dugbo won mo pe se temi na se ni yin en to ba baran lowo wa ki ran won ni owo ni mo ma so fun pe se temi na se to wa ti le se ona re ma si won a de wa se eni e mule eni nkan te fi n bara yin mule laarin ara yin ni eh e se ti abaje po ya ba ni gbolon ta jo nso laarin ara wa asiri ti ma tu ti pe don a ma ni nkan kan ta ma se laarin ara wa ti won fi ni le ro nita ti won fi ni le ro nita o da se e bawo le se wa ni gbagbo nu awon mo te nko ki do pe boya mi lo sise ide o pa 10,000 o wa deliver 5,000 se bawo le se nse yen e soro e se ko gbodo se be lori pe to ba se be o ti dale niyan nti obi obi be ni o da gbogbo awon buy me bread eh awon wo school mi o pe awon boda edakun ehun mo nlo eh ikorodu mo nlo eh edakun sagamu mo nlo gbogbo won be yen awon mo yin ni eh awon mo se mi se eyin nikan le n se ise iyabe ni ka coach e soro ni odo mi mi nikan ni mo je oga fun awon bi 12 yin o be ti awon mi na be tan tun mo se bi ti wa na to je pe atunjo mo pade ti en ba fe wa ta owo fun babura olowo yen awon olo mo ra owo yi lowo yin awon bi awon afa na ra babalawo ra awon ta de n pe ni big man na ana wa ra lowo ki la won fin se ah baba mi mi mo ta fin se be ti o da bi ati pe boya won fin se asiki ni ajo ni yori gbogbo ori tutu ajo owo na ni gbogbo ori gbogbo ori tutu ko mo mowo temi wa be kilo ma sele sa won ti won ti won te n gba owo yi lowo mo ah e lo me na ma ri tele me ma si se se te poko ni lalu yo la ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam ati gba sikire to lori pe o sunyan lowo o da eh awon lopa je ki mo pa awon bere lowo yin pe ke so ninu awon ti e n ta owo yi fun ere ni kankan so boya eti mule mo je ki mo pe message kan wole sori phone yin pe niyan mo pe phone ti wa lowo awon olopa yen Yusuf kini kan boya baba Tunde to ni igba oni ko hun wa elo ni ko hun ma mu bo ta le niyan ah iyen oni baranda ni o na mo ra mo lo tun ta fun awon babu alaye yen ni so e tun ni baranda ni di ise yi na be so ohun na won ara won a lo tun ta na tun lo tun ta ibo lo n gbe bawo la se le mu wọ́n ti ń pe nọ́mbà ẹ̀ kò lọ ṣùgbọ́n mo gbọ́wọ́ lọ́wọ́ àtẹ̀ ṣùgbọ́n tí ẹ sọ̀rọ̀ báwo la ṣe lè mú. Ah gbogbo ẹ wá lọ́wọ́ ọlọ́run torí pé mi mọ́lé ẹ̀ ó kàn máa mọ́ bá mi ní ibi tí mo mọ́ park mọ́tò sí. Níbo ló ti rí nọ́mbà yín gbà tẹ́lẹ̀ mọ́lé ẹ sọ̀rọ̀. Ẹ jọ mi mọ bó ṣe gẹ́ẹ̀tì nọ́mbà mi àmọ́ wọ́n mọ́ pè mí òun náà tún mọ́ fáwọn mí nọ́mbà tí wọ́n mọ́ rà lọ́wọ́ mi mi mọ́lé wọn sà. Mo mọ̀ pé nígbàtí ọwọ́ òfin bá tẹ̀yìn dáadáa ẹ̀ jẹ́wọ́ ẹ̀ kẹ́ ẹ̀ ọmọ ọdún mélòó lẹ pé ayé. 51 51 years. Ó dà ẹ̀ dá tẹ̀síwájú nínú àwọn ìwádìí wa.